Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dábí ẹ̀dùn tí wọ́n ń rọ̀ bí òwú. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dábí ẹ̀dùn tá ń rọ̀ bí òwú. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́. Ẹ kú dédé àsìkò yìí lórúkọ bàbá Gbàgede Ìmọ̀ fúnra lára wọn ni mò ń kí n pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ọwọ́jà ẹ̀rin ìkànnì yìí bá tún fẹ́ dé. Ẹ wò ó, a ti dé lónìí o lórí ọ̀rọ̀ tó ń lọ. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ̀yin ọmọ aládé, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká tún jọ gbé yẹ̀ wò, ẹ jẹ́ ká jọ sọ kó kúná nípa bí a ṣe ń rìnrìn àjò láti dé ilẹ̀ ìlérí wa yìí. Àwọn ipa wo olúkálukú wa fẹ́ kó láti rí pé a débẹ̀ láyọ̀ àti àlàáfíà? Ipa wo lẹ́yìn ọmọ káàárọ̀ òjíire fẹ́ kó láti sọ wípé láyọ̀ àti àlàáfíà la máa débẹ̀ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ gbogbo wa? Àwọn ọ̀rọ̀ àwọn Fúlàní báwo la ṣe yanjú ẹ̀ kó tó di wípé a dé ilẹ̀ ìlérí wa? Àsìkò ńlá rèé láti tètè máa ṣe kíni, láti tètè máa yanjú ọ̀rọ̀ àwọn Fúlàní yìí lẹ́yọ kọ̀ọ̀kan kí wọ́n má bàa jẹ́ ìdènà fún wa láti dé ilẹ̀ ìlérí wa, ká lè fi àlàáfíà àti ìfọkànbalẹ̀ débẹ̀ láìsí wípé Fúlàní dà wá láàmú. Tá a bá yanjú ọ̀rọ̀ àwọn Fúlàní tán, ẹ jẹ́ ká wá padà sórí àwọn èèyàn tí ń ṣe tiwa gangan. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwa ọmọ káàárọ̀ òjíire. Ní ilẹ̀ káàárọ̀ òjíire yìí, kí làwa náà ń gbé ṣe láti rí i pé a ṣe bẹ́ẹ̀ àsọ ilé nù? Kí làwa náà ń gbé ní ìgbésẹ̀ láti rí i pé a canvas àwọn èèyàn tó wà nílé láti jẹ́ kí wọ́n mọ̀ wípé inú òkùnkùn láwa o, tá a bá ṣì wà nínú orílẹ̀-èdè yìí, kí ni ká ṣe ká fi gbára wa? Orientation tó yẹ ká máa ṣe fún àwọn èèyàn wa nílé lóko lẹ́yìn odi lọ́nà kan tàbí lọ́nà kejì, ṣé à ń ṣe? Ohun tá a gbé dání yìí ó ti tọmọ báyìí o, láti jẹ́ kí wọ́n mọ̀ wípé ohun tí a gbé dání ó ṣe pàtàkì púpọ̀ púpọ̀. Aláàfin Ọ̀yọ́ tuntun ọmọọba Abímbọ́lá Ọ̀wọ́adé, àwọn náà máa tún sọ̀rọ̀ kan èyí tó lágbára púpọ̀ tí wọ́n fi ránṣẹ́ sí gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire nípa bí ilẹ̀ Yorùbá yóò ṣe rí. Ọmọ kì í gọ̀ títí kó gbàgbé orúkọ rẹ̀. Àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ kó dọ́jà ni. Èmi ti ní tòótọ́ Samuel Owóyẹmí, fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ni gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́ lọ́rọ̀ bá òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lórúkọ bàbá Gbàgede Ìmọ̀ tí wọ́n jẹ́ díwọ́ ìkànnì yìí ni mò ń kí yín wípé ẹ kú dédé àsìkò yìí. Lórí ọ̀rọ̀ tó ń lọ lónìí, a mẹ́nu bà àwọn nǹkan kan tó ṣe pàtàkì tó tan mọ́ ti ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká wá àwọn nǹkan tá a lè rí dìmú nínú ọ̀rọ̀ àwọn ọba lọ́lọ́kọ̀ òjọ̀kan tí wọ́n fi ń jẹ oyè, tí wọ́n ń gbé sí ipò lọ́lọ́kọ̀ òjọ̀kan nílẹ̀ káàárọ̀ òjíire. Láìpẹ́ yìí la rí pé ọba ti ìlú Èrúwà àwọn náà gba ọ̀pá àṣẹ láti di wípé àwọn náà ń ṣe bẹ́ẹ̀ wọ́n dé orí àlééfà àwọn baba ńlá wọn. Ọba yìí sọ̀rọ̀ lọ́jọ́ tí wọ́n gba ọ̀pá àṣẹ yìí nígbà àwọn yóò fi ipò àwọn ṣe ìgbélárugẹ fún àwọn ọmọ káàárọ̀ òjíire láti rí pé àlàáfíà àti èròǹgbà wọn ó wá sí ìmúṣẹ. Irú èròǹgbà wo ló wà lọ́kàn tí a wá? Ṣèbí káwa dé ilẹ̀ ìlérí ni ká polówó àwọn aráabí yìí tí wọ́n fẹ́ máa mú wa sìn gẹ́gẹ́ bí ẹrú nílẹ̀ bàbá wa. Kábíyèsí yẹn sọ̀rọ̀, wọ́n analyze ẹ̀, inú mi dẹ̀ dùn nígbà tí wọ́n dé sí iléeṣẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Àwọn èèyàn ń sọ̀rọ̀ lọ́tún lósì wípé àwọn bá wa wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti dà wá ọjọ́ ti pẹ́, wọn lẹ́nu mọ́ láti ṣe àwọn nǹkan kan nílẹ̀ káàárọ̀ òjíire. Èmi wá ń sọ wípé ẹ jẹ́ ká wò ó gẹ́gẹ́ bí wípé omi tuntun ti rú, ẹja tuntun sì ti wọbẹ̀.
lásìkò yìí àwọn ọba lọ́ba tó ń bọ́ sórí ipò lásìkò yìí àsìkò rèé láti jẹ́ kí àwa náà jẹ́ kí wọ́n mọ influence àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire lẹ́yìn nílé lóko lẹ́yìn odi. Lótìtọ́ ọba lè bá lórí àwọn gbogbo, lótìtọ́ àwọn ọba kan lè ti ṣe bẹ́ẹ̀, wọ́n lè ti bojú wa jẹ́ pẹ̀lú àwọn ìwà kan èyí tó jẹ́ wípé kò yẹ ká máa sọ láwùjọ. Ọba Abímbọ́lá Ọ̀wádé tí wọ́n wọ ìpèbí láti àná, nígbà tí wọ́n dé sí ilẹ̀ káàárọ̀ oòjíire, ẹ wá rí bí àwọn èèyàn ṣe túyàyà jáde láti rí pé ọba yìí ó dà pé àsìkò rẹ̀ yóò sàn wá. Ẹni tí ń ṣe Aláàfin Ọ̀yọ́ tuntun yìí ẹlẹ́ẹ̀kẹrìndínláàádọ́ta 46 ní ilẹ̀ káàárọ̀ oòjíire, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kí wọ́n tó wọ ìpèbí lọ. Wọ́n ṣàlàyé àwọn nǹkan kan tó ní ìtumọ̀ tó jẹ́ ìwúrí fún mi, tó jẹ́ wípé ó ṣe gbòógì láti sọ wípé ọba yìí Aláàfin Ọ̀yọ́ tuntun yìí wọ́n kó ipa ribiribi nínú ìtàn ìgbésí ayé ilẹ̀ káàárọ̀ oòjíire. Ẹ má wá jẹ́ ká fi àwọn ìwà ìdọ̀tí táwọn ọba kan ti wù bíi ti àwọn olórí ilé ìlú Ifọ̀, ọba gbátígbátí àti ọba yàwúyàwú tí àwọn èèyàn pe ọba tìlú mi ti gbàgbé orúkọ rẹ̀, ìlú kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ jẹ́ ká wá ṣe bẹ́ẹ̀, ẹ̀rù fẹ́ jẹ́ kí ẹ tẹ́tí gbọ́ ọ̀rọ̀ tí Aláàfin Ọ̀yọ́ tuntun yìí tí wọ́n sọ. Gbogbo àwa tí Yorùbá nation, gbogbo àwa tá a fẹ́ dé ilẹ̀ lérí wa, ẹ jẹ́ ká súnmọ́ ìdí amóhùnmáwòrán wa, ẹ jẹ́ ká fetí balẹ̀, ká méjì bọ́ra bí aṣọ, ká wá máa ṣe kí ni, ká máa gbọ́ ọ̀rọ̀ tí Aláàfin Ọ̀yọ́ tuntun yìí èyí tó jẹ́ ọ̀rọ̀ gbòógì ìtàn fi ránṣẹ́ sí gbogbo àwọn káàárọ̀ oòjíire. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé àwọn máa ń rò wípé ó nọ́mà ni, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tí ò nọ́mà tó kọ́ jẹ́ wípé àkànwò pé ẹ jẹ́ kó máa ṣe lọ àní bá wọn dá sí i rárá, àìsí bẹ́ẹ̀ náà bá wọn dá sí i. Ọ̀rọ̀ tó wá wà nílẹ̀ yìí láti dé ilẹ̀ lérí wa, ó ti wá di ọ̀rọ̀ gbogbo wa báyìí láti dá sí i, no going back, amọ̀ ní tòótọ́. Ṣùgbọ́n nípa àwọn ọ̀rọ̀ kan, ẹ mọ̀ pé wọ́n máa sọ wípé ó tán lẹ́nu kù síkù yẹn lọ́rọ̀ àgbà. Àwọn ọ̀rọ̀ míì wà tó jẹ́ pé wọn kì í fi gbogbo ẹnu sọ, ṣùgbọ́n àwọn èèyàn tí wọ́n ń bá sọ̀rọ̀ yìí ó ti yé wọn débi tí wọ́n sọ dé gan. Mo wá fẹ́ jẹ́ kí ẹ̀yin náà, nígbà tí a fi hàn yín lótìtọ́ àti lódodo, àwọn awuyewuye kan wáyé lórí ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́, kò ṣe Aláàfin Ọ̀yọ́ nígbà òun ló tọ́ sí i. Àwọn tí wọ́n wà nídìí gbogbo àwọn nǹkan wọ̀nyí nígbà náà, àwọn dà. Ta ló mú èròǹgbà wọn wípé tó bá jẹ́ pé àwọn lọ bọ́ sí òye ohun tó máa ṣe ó máa yàtọ̀ sí ohun tí Aláàfin Ọ̀yọ́ tuntun ọba Ọ̀wádé yóò máa ṣe nígbà tí wọ́n bá dórí àléfà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí àti èyí tí ọba etí Èrúwà, ìlú Èrúwà tí wọ́n fi ọ̀pá àṣẹ lé lọ́wọ́, àti ọ̀rọ̀ tí àwọn náà sọ, ó jẹ́ kí ìwúrí wà wípé lótìtọ́ àti lódodo ilẹ̀ káàárọ̀ oòjíire á ṣe bẹ́ẹ̀ á gbára wa lọ́jọ́ kan tó ti súnmọ́lé tán. Àwọn kan wọ̀nyí lèmi fẹ́ jẹ́ kí ẹ láǹfààní láti gbọ́ lénìí, nítorí ẹ̀ ni mo ṣe fẹ́ túṣu désàlẹ̀ kòkò àwọn ará bí yìí. Kódà àwọn Fúlàní lásìkò ọba Ọ̀wádé yìí wọ́n dáràn. Ẹ ó láǹfààní láti gbọ́ àwọn ọ̀rọ̀ kan tó yẹ pé ó máa ṣe bẹ́ẹ̀ á fi wá lọ́kàn balẹ̀ nípa ti àwọn nǹkan èyí tí ó dàbí ìṣèjọba tuntun ti Aláàfin Ọ̀yọ́ tuntun èyí tí wọ́n fẹ́ gorí àléfà ní April nínú oṣù kẹrin, April 5 tí wọn yóò ṣe coronation. Ìpèbí ti bẹ̀rẹ̀ láti àná lọ. Wọ́n sì ti kéde ìséde láti aago 6 ìrọ̀lẹ́, láti aago 8 alẹ́ sí aago 6 àárọ̀, láti tẹ̀lé gbogbo àwọn ìṣẹ̀ṣe. Ta ló wá sọ pé kò sí ìṣẹ̀ṣe mọ́? Ó sì wà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí kó tó di pé kábíyèsí wá wọ yàrá ìpèbí lọ, wọ́n ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ kan. Àwọn ìmọ́lẹ̀ kan wà tí wọ́n tún tàn sí bí kábíyèsí ṣe pẹ́ dé. Àwọn èèyàn kan bu ẹnu àtẹ́ lu Ọ̀wádé wípé látìgbà tí wọ́n ti fi sàtífíkẹ̀tì lé lọ́wọ́, ó ti padà sọ́hùn, kò fẹ́ wálé mọ́. Ṣé òun ni ọba tí wá fẹ́ máa gbé ni? Òun ló ti wá dé yìí o, òun lẹ́ rí yìí.
nígbà tí kábíyèsí ijó àti ìlù ni wọ́n fi kí wọn káàbọ̀. Wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀ láti bẹ̀ wọ́n lọ tẹ ọkọ̀ létí lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹni bí àwọn èèyàn ṣe túyàyà jáde, àwọn alábòsí nílẹ̀ káàárọ̀ òjíire, ẹ̀yin ọlọ́tẹ̀ nílẹ̀ káàárọ̀ òjíire, àṣírí yóò ní bò mọ́. Gbogbo ẹ̀mí tí ẹ fẹ́ jẹ́ kí ìlọsíwájú kó dé bá wa nílẹ̀ káàárọ̀ òjíire, ẹ fẹ́ jẹ́ ká dé ilẹ̀ lérí wa, àṣírí yóò ní bò mọ́. Àní gbàdúrà ikú fún yín, á jẹ́ kẹ́ wà láàyè láti rí omi tá à ń lọ yìí gangan. Ohun tí mo wá sọ fún yín lónìí, òun ni láti rí àwọn nǹkan kan tí ó jẹ́ positive fún wa nínú ìrìn àjò láti dé ilẹ̀ lérí wa. Ọ̀pọ̀ àwọn nǹkan la máa fi àwọn bá wa kò lè gbogbo a lè sùn síbì kan náà kí gbogbo wa dorí síbì kan náà. A sì máa rí àwọn ọba kankan tó jẹ́ pé wọ́n gba tiwa búrú ọba tó ń ṣe àtìlẹ́yìn fún olóyè Sunday Igboho nígbà náà, nígbà tí ológun kan pè wọ́n, nígbà tí wọ́n gbé olóyè Sunday Igboho tó ní rárá o, ẹ fi ọmọ wa síbì kan, ẹ wá ń bá wa ṣe ìpàdé tí ò ní ìtumọ̀ kiri. Irú àwọn ọba bẹ́ẹ̀ tá a bá pè wọ́n jókòó àti àwọn ọba mìíràn pẹ̀lú bí ọwọ́ tí ọba Abímbọ́lá ti Aláàfin Ọ̀yọ́ tuntun tí wọ́n gbé yìí, ó ṣeéṣe kí gbogbo ẹ̀ ṣe rẹ́gí kó sì bọ̀ sí ojú ẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí mò ń sọ láti ṣe bẹ́ẹ̀, láti prep àwọn kan wálẹ̀, láti ṣe ìpalẹ̀mọ́ ọkàn wa wípé ilẹ̀ lérí tá à ń lọ yìí, ẹ jẹ́ ká fọkànbalẹ̀, àsìkò ti tó ká wá fi ọwọ́ wẹwọ́ lókù báyìí, ká fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọba kan tí wọ́n ní gbàbọ̀dè pẹ̀lú wa, ká bá wọn sọ, ẹ jẹ́ ká bá wọn là á lótìtọ́ àti lódodo. Ó ṣe é ṣe nígbà kan wọn ò rí ohun tí à ń rí, wọn ò rí ohun tí bàbá Bánjí Akíntóyè rí, wọn ò rí ohun tí olóyè Sunday Igboho rí nígbà náà, ṣùgbọ́n ní ìsìn ó jà wípé ẹ̀kọ́ ti ń ṣojú mímu fún oníkálukú. Wọ́n rí àwa fúnra lára wa ní ká wá sọ wípé àní dákẹ́ ariwo láti máa fi tó wọn létí wípé sẹ́ẹ̀ àwa náà fẹ́ lọ. Àwọn tí kò ń pariwo tiwọn, àwọn Haúsá mú wá fún yín lọ́jọ́ sí wípé àwọn náà sọ wípé àwọn náà fẹ́ lọ, bó tilẹ̀ jẹ́ pé ogun làwọn fẹ́ wá ti àwọn ògbógun. Lẹ́rọ̀ làwọn fẹ́ ṣe tiwa, àdẹ̀mú fi ariwo lọ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà torí àwọn náà fẹ́ ṣe kí ni, a fẹ́ gbòmìnira tiwa. Àwọn ọba wa lọ́lọ́kọ̀ òjọ̀kan yìí, a mọ̀ pé àwọn ọba atẹnujẹ, àwọn ọba àjẹbánu wọn wà láàrin wa, no doubt about that. Àwọn ọba kan wà tó jẹ́ pé ìwà wọn kò tọ́ sí ipò tí wọ́n wà lásìkò yìí, kò sí àní-àní nípa, ṣùgbọ́n níbẹ̀ a rí àwọn ọba mìíràn tí wọ́n ti ṣetán fún wa láti ṣe àtìlẹ́yìn fún wa láti dé ilẹ̀ lérí wa. Ó wá kù sí ọwọ́ àwa ọmọ káàárọ̀ òjíire, ọwọ́ àwọn ọmọ aládé láti discover àwọn lẹ́yọ kọ̀ọ̀kan ká sì gbé súnmọ́ wọn, ká bá wọn sọ̀rọ̀ ní tùbínùbí. Ọ̀rọ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ kánjúkánjú, ṣùgbọ́n dá mi lójú pé àsìkò ti tó àti súnmọ́lé àti débi tí à ń lọ. Kí má dá yín lágara ọ̀rọ̀, kí má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ ká rìnrìn àjò lọ síbi tí wọ́n ti ṣe àfọ̀mọ́ ohun tó ní ṣe pẹ̀lú ìgbésẹ̀ Aláàfin Ọ̀yọ́ àti ohun tó ń pariwo lórí Aláàfin. Wọ́n jò nínú ẹ̀ dáadáa, bí wọ́n ṣe dé, bí gbogbo ẹ̀ ṣe lọ, àti àwọn nǹkan tó yẹ ká dìbò gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire tó lè ṣe ìrànlọ́wọ́ fún wa nínú ìrìn àjò tá a dá ẹsẹ̀ lé yìí. Ẹ láǹfààní láti gbọ́, ẹ wá gbọ́ interview yẹn lágbára púpọ̀. Ọ̀rọ̀ jábọ́, ọ̀rọ̀ kàbìtì tó jẹ́ pé mo rí pé ó lè ṣe àǹfààní fún àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire nílé lóko lẹ́yìn odi. Ẹ jẹ́ ká bá wọn débẹ̀ ká gbọ́ ọ̀rọ̀ yẹn bó ṣe rí gangan. Ẹ kú ìkàlẹ̀. Ẹ̀yin èèyàn mi, èmi ni ọmọ yín tòótọ́ Mariam Aláoyè Nurudeen alias ọmọ bàbá gbàgede mọ̀. A ti dé pẹ̀lú Ramadan package wa lọ́dún yìí bí a ṣe máa ń ṣe lọ́dọọdún. A ti pack àwọn oríṣiríṣi oúnjẹ sínú àwọn páálí wọ̀nyí, ìtó bẹ̀rẹ̀ látòrí 15,000 tó fi dórí oní 200,000 naira. Irú kékeré páálí ọwọ́ mi yìí òun ló ní 15,000 naira. Àwọn oúnjẹ kéékèèké ló wà nínú ẹ̀, tẹ̀lé fáwọn òṣìṣẹ́ yín, tẹ̀lé fáwọn olólùfẹ́ yín, tẹ̀lé fáwọn ẹbí yín, tó fi dórí páálí ńlá tó wà ńlẹ̀ yìí. Òun ó wá pẹ̀lú full bag of rice oní 200,000 lòun, a ní oní 120,000, a dẹ̀ ní oní 50,000. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, oríṣiríṣi nǹkan la kó sínú ẹ̀. Bí oúnjẹ yẹn bá ṣe pọ̀ sí, òun náà ni páálí yẹn ṣe pọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe rí oríṣiríṣi, ìtó lẹ́ja, ìtó ní mílù, ìtó lóróró, gbogbo ẹ̀ pápátá láti ṣe ètò ẹ̀ fún yín láti fún àwọn èèyàn nírọ̀rùn tó wà ní Nàìjíríà yìí.
ẹ dẹ̀ ní láti sanwó delivery o àti fi gbogbo owó delivery sínú ẹ̀. àti wá ní èyí tó jẹ́ pé ẹ lè há ní àsàlátù ni fún tefsir ni abẹ́kọ̀fẹ́ fún àwọn èèyàn nínú ààwẹ̀ yìí ìta ti print sí ìta print sí bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí kò sí bí a ṣe lè bá yín ṣe. ẹ jọ̀ọ́ ẹ kàn sí wa lórí fún fóònù nọ́mbà wa tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. ẹ máa rí flyer wa lẹ́yìn fídíò yìí kẹ́ ẹ fi mọ gbogbo àwọn ètò tá a ti ṣe kalẹ̀ fún yín. Ramadan Kareem. èyí ni bí Aláàfin ṣe wọ ìpèbí lẹ́yìn tó dé láti Canada. ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀rọ̀ náà kò yé níbẹ̀rẹ̀ àmọ́ ní báyìí ó ti yé ẹni gbogbo. kò yé àwọn èèyàn púpọ̀ pé ọba kan gba ọ̀pá àṣẹ àti sàbúkẹ́ẹ̀tì àmọ́ lọ́jọ́ kejì ló gbéra tó gba ìlú òyìnbó lọ. ohun tí àwọn kọ̀ọ̀kan kọ́kọ́ ń béèrè tí wọ́n sì bẹ̀rẹ̀ sí sọ ni pé irú ọba wo rèé. bẹ́ẹ̀ làwọn míì ní kí ló ń ṣẹlẹ̀ gan-an tí àwọn alásọjáàmù ẹ̀dá míì pàápàá sì ń wí pé ṣé kìí ṣe pé kábíyèsí ti sá lọ bóyá kò múra fún ipò náà tẹ́lẹ̀ kò rò pé òun máa jọba ó rò pé erémọdé ni àfi nígbà tó rí wàhálà tó wà nípò ọlá náà tó lóun ò ṣe mọ́. àmọ́ ó ti hàn dáadáa báyìí pé ọba wa ò sá lọ àti pé kò sí àbòsí kankan nínú gbogbo ohun tó ṣẹlẹ̀. kó lè dáa ni ohun tí Aláàfin Abdulhakeem Abímbọ́lá Ọ̀wọ́adé bá lọ. ẹni tó bá rántí bí wọ́n ti ṣètò náà ọ̀rọ̀ náà yóò yé yóò sì yé dáadáa. ohun tó ṣẹlẹ̀ kò sì ní rú lójú rárá. ọjọ́ 10 oṣù kínní ọdún 2025 yìí níléeṣẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹnjiníà Ṣèyí Mákindé kéde pé àwọn ti mú Aláàfin tuntun àti pé orúkọ Aláàfin ọ̀hún ni Abímbọ́lá Ọ̀wọ́adé. ìkéde yìí ya àwọn èèyàn lẹ́nu ọ̀pọ̀ kò sì mọ ìdí tí wọ́n fi kéde bẹ́ẹ̀ lọ́jọ́ Ẹtì Friday tí í ṣe ọjọ́ Jímọ̀. nígbà tí ọ̀rọ̀ náà fojú hàn láwọn èèyàn tó mọ ìdí abájọ tí wọ́n mọ̀ náà ni pé wàhálà tí ọ̀rọ̀ jíjẹ Aláàfin Ọ̀yọ́ ti mú dání láti ọjọ́ yìí kò jẹ́ kí wọ́n lè ṣe ìkéde náà lọ́jọ́ míì ju ọjọ́ Jímọ̀ lọ. ìdí ni pé lásìkò tí wọ́n ṣe ìkéde náà kò sẹ́nìkan tó lè sáré gba ilé ẹjọ́ lọ pé òun kò fẹ́ kí wọ́n gbé ọ̀pá àṣẹ fún Aláàfin tuntun tí wọ́n yàn náà. tí ẹnìkan bá sì ti ṣe èyí tí Aláàfin kò ní ọ̀pá àṣẹ tí kò ní sàbúkẹ́ẹ̀tì ọ̀rọ̀ dàrú nìyẹn. ohun tí ìjọba fẹ́ sáré ṣe ni pé bí wọ́n ti kéde orúkọ Ọ̀wọ́adé yìí kí wọ́n fún un ní sàbúkẹ́ẹ̀tì kí wọ́n sì gbé ọ̀pá àṣẹ fún un láàrin ọjọ́ náà sí ọjọ́ Sátidé. bó bá ṣe pé wọ́n rí Ọ̀wọ́adé ní Sátidé tí í ṣe ọjọ́ àbámẹ́ta ìyẹn ọjọ́ kejì tí wọ́n kéde orúkọ ẹ̀ wọ́n bá ti gbé ọ̀pá àṣẹ fún un. ṣùgbọ́n ẹni tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ yìí kò sí nílé Canada ló ń gbé iṣẹ́ ìjọba orílẹ̀-èdè náà ló ń ṣe ọ̀gá pàtàkì kan ni níbẹ̀. iléeṣẹ́ tó ń múná wá fún gbogbo orílẹ̀-èdè ọ̀hún ló wà. ohun tí kò sì ṣe lè sáré fiṣẹ́ náà sílẹ̀ nìyẹn. kò tilẹ̀ sí bí yóò ti kò dé Nàìjíríà lọ́jọ́ kejì tí wọ́n kéde orúkọ ẹ̀ àmọ́ pẹ̀lú bó ti nira tó lọ́jọ́ kẹta tí í ṣe ọjọ́ Sunday Ọwọ́adé gúnlẹ̀ sí Nàìjíríà. nígbà tó sì di kùtùkùtù òwúrọ̀ ọjọ́ kejì ọjọ́ Ajé gómìnà Ṣèyí Mákindé gbé ọ̀pá àṣẹ ẹ̀ fún un bẹ́ẹ̀ ló sì fún ní sábúkẹ́ẹ̀tì pé òun ni Aláàfin Ọ̀yọ́ tuntun. lẹ́sẹ̀kẹsẹ̀ ni ọba náà gba ìlú Ọ̀yọ́ lọ níbi tó ti fi ara ẹ̀ hàn gbogbo àwọn èèyàn ilẹ̀ Yorùbá pátá tí kìí ṣe àwọn ará Ọ̀yọ́ nìkan. bẹ́ẹ̀ ọjọ́ náà pàápàá kìí ṣe ọjọ́ kékeré ọjọ́ kan tó pinmirin ni. àwọn èrò ń wọ́ lọ bẹ́ẹ̀ ni wọ́n ń wọ́ bọ̀ èyí sì fi hàn pé àwọn tó nílé tàlejò Ọ̀yọ́ ti ń retí Aláàfin tuntun. wọ́n ń retí Aláàfin tuntun lẹ́yìn tí ọba Lámídì Ọláyíwọlá Adéyẹmí kẹta ti wàjà. ohun tó wá ṣẹlẹ̀ ni pé àwọn èèyàn ti rò pé lọ́jọ́ tí Aláàfin wọ̀lú Ọ̀yọ́ ìyẹn lọ́jọ́ 13 oṣù January ọ̀hún kò tún ní padà lọ mọ́. àmọ́ Aláàfin kò sùn ìlú Ọ̀yọ́ níjọ́ náà ó gbọ́dọ̀ padà sí Ìbàdàn nítorí lọ́jọ́ kejì ló ń lọ sí Canada padà. bí àwọn aráàlú tí wọ́n gbọ́rọ̀ náà sì ti ń béèrè pé kí ló ń ṣẹlẹ̀ ọba Ọ̀wọ́adé ti dé airport ó sì ti wọ bàálù ó dé Canada. kò sí ohun méjì tó fi di dandan pé kí Aláàfin lọ bí kò ṣe pé ọ̀gá ńlá ni níbi tó ti ń ṣiṣẹ́ pẹ̀lú ìjọba orílẹ̀-èdè náà bí kò bá sì sí níbẹ̀ tàbí nítòsí
nǹkan yóò dàrú gan ni. Ohun tó gbé e lọ sọ́hún rèé nígbà tó sì yanjú gbogbo ètò pátá tó fa iṣẹ́ náà lé ọ̀gá míì lọ́wọ́ ló padà wá sílé yìí. Àsìkò tó dé bá ètò ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ti ṣe sílẹ̀ fún mu. Wọ́n ti ní kó máa bọ̀ kó wọ ipò bí lẹ́sẹ̀kẹsẹ̀ nígbà tí yóò bá sì fi di ọjọ́ 5 oṣù kẹrin kí gbogbo ìlú wàá gbádé kárí ọba wọn. Ohun tó tún jẹ́ kí àwọn ọmọ Ọ̀yọ́ jáde rẹpẹtẹ lọ́jọ́bọ̀ Àlàmísì ọjọ́ 6 oṣù yìí nìyẹn tí wọ́n wá pàdé ọba wọn nígbà tó dé láti Canada. Nígbà tí wọ́n ti gbọ́ pé kábíyèsí ti dé síbàdàn ni wọ́n ti ń múra bí ilẹ̀ sì ti ń mọ́ ni wọ́n ti ń dúró sójú ọ̀nà káàkiri. Àwọn kan ti dúró sí Ìròkò, àwọn míì wà ní Fìdítì, àwọn míì wà ní Jóbèlè. Wọ́n ń fẹ́ kó jẹ́ àwọn làwọn kọ́kọ́ máa rí i. Ṣùgbọ́n ní Plaza de Haruna ní Elékàrà tó sì kù bíi máìlì 3 sáàrin ìgboro Ọ̀yọ́ láwọn èrò ti rìn lọ tí wọ́n sì jókòó tí wọ́n ń retí ọba. Àwọn obìnrin ilé tí wọ́n fẹ́ fi ewì pàdé ọba wà níbẹ̀, èyí sì ni ewì àti orin wọn. Ẹ̀yà sákúre o, èrò tí ń rà kẹsàn-án ẹ̀yà sáàfin, ẹ̀bá nǹkan láàfin Abímbọ́lá. Kábíyèsí mo mórí balẹ̀ Aláàfin ọmọ ọbọ̀ wádé dá ẹlẹ́wù ẹ̀tù ìyàdá àrọ́mọdọ́mọ ilé Bọ́lá onígbàpé ládìgbòlù ọba tó lóyin lẹ́kọ̀ọ́ lóyin níran níbi níran lẹ́kẹ̀ẹ́ mọ̀ṣẹ́ jókòó róye ọba ńlá tí fọba jẹ ẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ̀kílẹ̀. Àkànní o ọmọ ọ̀wọ́ adé ìyàdá ẹlẹ́wù ẹ̀tù bàbá tí yóò gbá ní tì bàbá tí yóò lá ní tì bàbá tí yóò mú ní tì bàbá tí yóò fẹ́ ní tì bàbá tí yóò ná ní tì ẹni ìyàdá bá gbàgbà àgbà tí ò lè gbà tán ẹbọra ní gbarú wọn. Abímbọ́lá èrò tí re mọ̀lété ẹ̀yà sákúre o, èrò tí rà kẹsàn-án ẹ̀yà sáàfin, ẹ̀bá nǹkan láàfin Abímbọ́lá. Àwọn olórí láti agboolé Ọ̀wọ́ Adé náà ti jókòó, àwọn náà ní orin tiwọn lọ́tọ̀. Nǹkan láàfin Abímbọ́lá o, ẹ̀bá nǹkan láàfin Abímbọ́lá, èrò tí re mọ̀lété ẹ̀yà sákúre o, èrò tí rà kẹsàn-án ẹ̀yà sáàfin, ẹ̀bá nǹkan láàfin Abímbọ́lá. Àwọn ọmọ Ọ̀wọ́ Adé tí wọ́n wà ní Ìkirè náà wálé, àwọn pàápàá ṣàdúrà fọba. Gba àwọn kó tù wá lára tó àbúyún kú bí wẹ́rẹ́ tó àgbà pọ̀tọ́ wà láhùláwàlá àpọ̀jà ní ìlànà. Lẹ́yìn náà ni adelé ìmáàmù àgbà Ọ̀yọ́ náà jókòó tó sì ṣàdúrà fún ọba pẹ̀lú àlàyé bí inú àwọn ọmọ Ọ̀yọ́ ti dùn tó. Ó ti mi ní Alhaji Abdullateef Abdulaziz Ẹlẹ́yẹlé tí mo jẹ́ mọ̀fàṣírò àgbà fún ilẹ̀ Ọ̀yọ́, bákan náà tí mo ń jẹ́ acting imam lọ́wọ́lọ́wọ́ nílùú Ọ̀yọ́. Afẹ́kẹ́ sọ fún wa rí pé àwọn èèyàn pọ̀ mí lónìí àdẹ̀rẹ́ yẹn báyìí ní àná àárín jẹta kí làwọn èèyàn ṣe náà lọ́pọ̀ tó báyìí. Yóò rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ètò tí Ọlọ́run ọba ń ṣe lọ́wọ́lọ́wọ́ nínú ọlá ńlá rẹ̀ lágbọ̀ngbọ̀n tí wá ń bí, torí pé gbogbo ìgbà ni Ọlọ́run ọba sì ń ní ìṣe láàrin gbogbo ẹ̀dá tó dá tọkàn ọ̀jọ̀ kan. Àmọ́ nínú ìlú Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí a wà nínú ìdùnnú tó ga látara wípé àwọn tá a ti ń béèrè lọ́dọ̀ Ọlọ́run láti bí n tó tún mọ́dún 3 sísìn nípa wípé tọ̀ ìgbà tí ọba wàjà bàbá wa Alhaji Abdulhamid Ọláyíwọlá Adéyẹmí kẹta à ń retí kọ́lọ́run ó yàn fún wa. Ọlọ́run wá jẹ́ pé ó dáhùn ìbéèrè wa lọ́dún ni ó fún wa ní ọba tuntun, ọba wa Abdulhakeem Abímbọ́lá Ọ̀wọ́ Adé ẹlẹ́wù ẹ̀tù kínní. Òní ni wọ́n sọ̀kalẹ̀ sílùú Ọ̀yọ́ tí wọ́n ó dé láti Canada tí wọ́n à ń retí wọn báyìí. A wà ní Plaza de Haruna, so àwọn èèyàn pọ̀ rẹ́gẹ́dẹ́ nínú ọgbà hòtẹ́ẹ̀lì bàbá wa Haruna Eléwì ńlá wà báyìí. Àfọlọ́ Ọlọ́run bẹ lọ́hùn dídé wọn yìí, Ọlọ́run ọba kó fi sọ wá lóko rẹ̀ lọ́yọ̀ọ́, kó fi sọ ọba gangan lóko rẹ̀. Ọlọ́run tí jẹ́ kó ní dé sí ara àwọn tó bá yàn tí gbogbo kọ́mọ̀ ṣe fi máa ṣẹlẹ̀
tí gbogbo ń tọ́ yẹ tí ètò fi máa tò. Ọlọ́run lọ́ba ọgbọ́n, òun lọ́ba àmọ̀, òun lọ́ba òye. Ọlọ́run ọba kó bá ní pé fún ọba wa tí ó fi darí ìlú Ọ̀yọ́ yìí, tí ó fi ní tẹ̀, tí ó fi ní ẹwọ́, kí ó jẹ́ kásìkò rẹ̀ ó tu gbogbo ìlú Ọ̀yọ́ lára. Níbi tí wọ́n ti ń ṣe èyí ni àwọn onílù ti dé tí wọ́n sì dá gbogbo ìlú bolẹ̀. Bí wọ́n ti ń lù lọ́wọ́ ní ariwo sọ kábíyèsí ti dé. Láti Elékàrà làwọn èrò ti tẹ̀lé ọba, wọ́n sì jọ rin ìrìn bíi máìlì 3 náà wọ àárín Ọ̀yọ́ ni. Ó kù díẹ̀ kí wọ́n délùú làwọn ọmọléèwé Ládìgbòlù àti Olivet sáré jáde wá pàdé ọba. Wọ́n sì pọ̀, bẹ́ẹ̀ náà ni wọ́n sì ń tẹ̀lé kábíyèsí pẹ̀lú mọ́tò rẹpẹtẹ tó wà lẹ́yìn ẹ̀. Bí kábíyèsí ti ń ju ìrùkẹ̀rẹ̀ lòun náà ń jó nínú mọ́tò tó ti yọrí jáde náà. Bí ẹ̀ẹ̀mẹ́ta làwọn aráàlú sì ń dá a dúró tí mọ́tò náà kò ní rọ́nà lọ rárá. Ẹgbẹ́ àwọn aláta, àwọn elélùbọ́ àtàwọn ìyálọ́jà sáré jáde lọ́jà pẹ̀lú ìdùnnú. Àwọn náà wá kí kábíyèsí káàbọ̀. Bẹ́ẹ̀ lọ̀gọ̀rọ̀ àwọn onílù kò sáàyè fìlù sọ̀rọ̀ fìlù pòwe bí wọ́n ti ń tẹ̀lé ọba. Nígbẹ̀yìn ọba náà dé ilé ringini kan nínú GRA níbi tí yóò gbàdé ìpèbí tí yóò sì bẹ̀rẹ̀ ètùtù tó bá yẹ láti ṣe. Ní ìpèbí yìí ni yóò ti kọ́ oríṣiríṣi ẹ̀kọ́ nípa bí wọ́n ti ń ṣèjọba Ọ̀yọ́ àti bí ọba Ọ̀yọ́ ti gbọ́dọ̀ ṣe ní gbangba àti níkọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni yóò gbọ́ ìtàn, yóò sì dé ìdí àwọn alálẹ̀ gbogbo láti rúbọ sí wọn kó sì fi ara ẹ̀ hàn pé òun lọ́ba wọn tuntun. Kò sí gìrìgìrì kan mọ́ báyìí o. Ọba Abdulhakeem Ọwọ́adé ti dé, ó ti wà nípèbí, ọjọ́ ìgbàdé pàápàá ti kù sí dẹ̀dẹ̀. Àdúrà ní gbogbo ilẹ̀ Yorùbá ń ṣe báyìí pé kí àsìkò Aláàfin tuntun yìí kó tu gbogbo wa lára. Ẹ̀yin èèyàn mi, èmi ni ọmọ yín tòótọ́ Mariam Aláoyè Nurudeen alias ọmọ bàbá gbàgede mọ̀. A ti ti dé pẹ̀lú Ramadan package wa lọ́dún yìí bí a ṣe máa ń ṣe lọ́dọọdún. A ti páàkì àwọn oríṣiríṣi oúnjẹ sínú àwọn páálí wọ̀nyí. Ìtó bẹ̀rẹ̀ látòrí 15,000 tó fi dórí oní 200,000 naira. Irú kékeré páálí ọwọ́ mi yìí òun ni ó ní 15,000 naira. Àwọn oúnjẹ kéékèèké ló wà nínú ẹ̀, tẹ̀lé fáwọn òṣìṣẹ́ yín, tẹ̀lé fáwọn olólùfẹ́ yín, tẹ̀lé fáwọn ẹbí yín, tó fi dórí páálí ńlá tó wà ńlẹ̀ yìí. Òun ó wá pẹ̀lú full bag of rice oní 200,000 lòun. A ní oní 120,000, a dẹ̀ ní oní 50,000. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, oríṣiríṣi nǹkan la kó sínú ẹ̀. Bí oúnjẹ yẹn bá ṣe pọ̀ sí, òun náà ni páálí yẹn ṣe pọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe rí oríṣiríṣi ìtó lẹ́ja, ìtó ní mílù, ìtó lóróró, gbogbo ẹ̀ pápátá láti ṣe ètò ẹ̀ fún yín láti fún àwọn èèyàn nírọ̀rùn tó wà ní Nàìjíríà yìí. Ẹ dẹ̀ ní láti sanwó delivery o, àti fi gbogbo owó delivery sínú ẹ̀. Àti wá ní èyí tó jẹ́ pé
ẹ lè há ní àsàlátù ni, fún tefsir ni, abẹ́kọ̀fẹ́ fún àwọn èèyàn nínú ààwẹ̀ yìí. Ìta àti print sí, ìta print sí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, kò sí bí a ṣe lè bá yín ṣe. Ẹ jọ̀ọ́ ẹ kàn sí wa lórí fún nọ́mbà wa tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa rí flyer wa lẹ́yìn fídíò yìí kẹ́ ẹ fi mọ gbogbo àwọn ètò tá a ti ṣe kalẹ̀ fún yín. Ramadan Kareem. It is an absolute delight and a wonderful pleasure to be seated here today with none other than the 46th King, Alaafin of the Oyo Empire, Oba Abimbola Owade I. Good evening, sir. It is a pleasure to have you here with us today. We're here today to get some insight. We know that it is an occasion of such joy and pleasure for you to have been crowned king, especially with having competition and not knowing what the outcome would have been. So today we just want to get some insight into how your journey has been so far leading up to this point. Can you please tell us about your journey leading up to this moment? So what experiences have you had that have prepared you to take on this role of leadership of the Oyo Empire? Oh yeah, thank you very much. Just like you mentioned, I am Royal Majesty Oba Alaafin of Oyo, the 46th King of Oyo Empire. I started off my primary school at Christ Mission Primary School. That was in Shaki in Oyo State. So after completion of that, I went on to doing my secondary school education at Baptist High School. I completed that in 1992. And with that, I did science as some of my prerequisites because I have a lot of interest in engineering. So with that, I went for my national diploma in mechanical engineering at Laro Poly. I was there for 2 years. So after completion of the diploma, I went for my HND in Ibadan Poly. So where I obtained a higher national diploma. So I didn't stop there. So I proceeded to do my first degree at the University of Sunderland in England. So after completion of that, so I'm a kind of person that I'm a go-getter, and I try as much as possible that whatever I'm doing, I want to make sure that I have the best of it. So I never stopped there. So I went on to doing a master's in mechanical engineering at Northumbria University. So after the completion of that, I worked couple of years for oil and gas company as a planning engineer. So with some of this experience, I've gained a lot of that has made me to have some developmental skills and leadership skills. So with that, I never stopped there because I'm a kind of person that I like to explore. So after some years, I decided to relocate to Canada, where I got certified in project management. And so after getting certified, so I got a job with one of the largest utility service company called Manitoba Hydro. So I've been working there for a couple of years now. That in a way strengthened my experience and how to deal with people, because it's a big organization. So there I learn how to coordinate and collaborate very well with people. And then not only that, having working there, that improved my conflict resolution skills. So with that in place, I believe with some of this experience and long length of education,
in engineering. So I believe that prepared me for the post of Alaafin of Oyo. And here I am today. I am Alaafin for Oyo. That is wonderful. I would definitely say it's been a journey of growth, resilience, and community development as well. So I would like for you to briefly walk us through the moment where you were declared the 46th king. How did you feel at that very point in time? What was the first thought that came to your mind and the feeling that came with that thought? I'm not gonna lie to you. The very day I had that my name was announced, so in a way I was kind of wow. The first thing that raised to my mind was that get ready to go to Nigeria. So yeah, and this is an opportunity I've been looking forward to, seeing happening. And yeah, I think I'm very happy. And I believe it is time to go back home and showcase what I've learned, going back to my educational background and with some of the experience I've gained in my life. So I believe it's time for me to go back and help them to solving the problem. All right. And speaking of background and experiences, what lesson from your family and upbringing would you say guide you as you prepare to lead us? One of the things that I learned, and I would say that I will maybe I would always like to use to advise the upcoming maybe youth as well is that whatever really you are doing, you have to make sure you do it right, and you try to make sure that you avoid anything that would maybe bastardize your name, because you don't know where you're gonna be. So I think I was raised in a very good environment, and there's a popular saying that torí gbogbo tá bá ń ṣe, it's not because of today, it's because of tomorrow. So I think it's a watchword for that I would declare to maybe youth and people who possibly maybe who are aspiring to maybe take up maybe a leadership position in the future, or maybe, yeah. So, yeah, I think so. All right. And then what are some of your key priorities for the Oyo Empire once you are coronated? The moment I get coronated, I have a number of agenda that I have put together. There's no doubt about the fact that my predecessor, which is Kuba Bayeye Alaafin Adeyemi, there's no doubt about the fact that he has done very well in terms of culture and tradition, being his successor. So the plan is trying to maybe give it a push and lift it up from where he left it off. So yeah, I think that's one of my agenda as in so during that time you'll be looking at a way to promoting our traditional getting involved in organizing events like Shogo Day, Oromio Day, and others. So that is one of my agendas. Another thing which I'm looking at doing is we're having a lot of individuals who have contributed meaningfully to the development of Oyo. So not only just the living ones, we have to talk about maybe the dead ones as well. So in that respect, I'm planning to try to maybe try to create a kind of maybe giving them a kind of award, just to make sure that they are, just to show a kind of recognition to them, just to let them know that yeah, we recognize them, both while they are alive and after their death. So not only that, having looked at
the youth of nowadays, I can really see that there are a lot of people who don't have skills, enough skills to do the job or to pick up the necessary job. So part of my agenda is to have a vocational training or get a vocational training across to them. So that could maybe making them hairstylists and some other some other trades like that. So with that, I believe that that will get some of our youths out of the street. So and it will create a kind of empowerment, and it will create jobs for them. So not only that, for some of the skilled people, like graduates who completed their maybe a degree or HND, higher national diploma, and they are looking for job. So I've thought of an idea of maybe trying to get maybe some training, like cybersecurity training to them, so that trying to train them so that they'll be cybersecurity inclined. So with that, I believe that that would get them more, to be marketable. So, and by so doing, they don't have to travel abroad. They don't have to travel abroad. All they have to do is just like maybe in the corner of their room, they can work. And, they can communicate and then collaborate and do the job all over the world. So that is one area I'm looking at, helping and solving the employment problem in Oyo Empire and in Yoruba land, as I would like to say. So, and apart from that, I realized that several 100 years ago, there are a lot of artifacts, jewelries, valuables being taken away or being carted away by some of the British people. So, for instance, there's a war called Pepper War. So the Pepper War happened in 1895 in Oyo, whereby we have some of the British people, they came around and they carted away with they carted away with gold, about 16 gold-plated crowns. So in a way, I would work with some of the necessary stakeholders to see if maybe some of those valuables could be repatriated, or maybe, we can get them back. And if in a way we can get them back, we should be expecting them to maybe get some compensation from them. So that is another plan I have for you. Another thing I'm looking at, maybe another area I'm looking at, maybe trying to look at is, like there are a lot of people, there are some situations whereby people lose their loved ones. I'm talking about the widows and the widowers. So in that situation, we'll be looking at a way to maybe finding a way to empower them, getting them empowered, so that in a way they can maybe get involved in this, maybe in a small business, so that at least they can live a meaningful life, and they'll be fine. I've been talking with a lot of international bodies, and one of them is International Hope. I've talked to them, and they've made me understand that they are ready to give necessary help in that respect. So I'll be getting some hospital equipment from them, so which I will be taking to, bringing to Oyo Empire, to improve the health facilities in Oyo and its environs. Thank you very much. So definitely sounds like you have a
full plan and a trajectory of how you'd like to progress, especially with starting your reign. Sounds like you have a plan for the widows, the youths, orphans, widowers, and people that need some sort of support. That is a wonderful plan that you have there. Thank you very much. All right. So my next question now would be, is there a particular quote or a saying that you live by on a day-to-day basis? You know, there's a popular saying that service to humanity is the best work of life. So with that, I believe in serving humanity. So in that regard, so that's one of the reasons why I decided to say, okay, where I want to go back home with all the experience and the length of education that I've gathered abroad, and I want to be back home to help my people in boosting the health facilities and maybe in terms of the employment side of it. So, yeah. Wonderful. All right. And the last question I have here for you, sir, if you were to look back, say at the end of your reign, which will be fruitful, long and prosperous and impactful, what would you like people to say about you as a king? So when they reflect on your reign, what would you like people to say about you? That's a very good question. I think, and this is something I've known, and even at work, they know me very well for it. I always like to leave a track. I mean, I always like a situation whereby maybe I could be identified with something, say, oh, during the time Akim was the one that did this design, being an engineer. Akim did this, he developed maybe a particular software or maybe, So that's one thing I like. I like to leave a kind of a legacy behind, so that maybe some several years down the lane, I will always like a situation whereby maybe, people will have something to point to and say, it was during his time that he developed the health facilities, and and then again, I would like my name to be inscribed in a lot of things to say, yes, he did this during his time. All right. So His Royal Majesty definitely wants to leave a footprint, a good legacy, with an impactful reign for the people of Oyo. All right. So do you have anything that you would like to tell the people of Oyo that they can look forward to during your reign? Do you have a message for the people of Oyo? My message for people of Oyo is that there's a popular saying that Agbajowa Alaafin Soya. As in, if you want to get something done, it's not all about maybe you alone. You need a kind of support of the people. So I believe that having their support, I'll be able to deliver some of the goals I have, and some of the things I think that will be beneficiary to the community. So in a way, I would say I need their support. So with that, I believe I will be able to go a long way and be successful with what I'm doing. All right. So His Royal Majesty Oba Bimbola Akimowade is calling for the support of Oyo people because he has plans in place for people, good plans. However, it can only be done with a community of supporters. Would like to say a big thank you for joining us today. Yeah, thank you for your presence, and thank you so much for answering our questions. It's nice meeting you too, and it's nice to be here. Thank you very much. Ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gun. Ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká
òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kìsà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gun. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà, ẹ jẹ́ ká forí korí. Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa, lọ́mọdé làgbà lóbìnrin lọ́kùnrin òmìnira la fẹ́. Ọmọ Oòduà kí lẹ fẹ́ o? Yorùbá nation ni o. Kéku lè ké bí eku, ẹyẹ lè ké bí ẹyẹ. A ò fẹ́nikẹ́ni lọ kàdá dúró la fẹ́. Olúkálùkù dájú orúkọ bàbá rẹ̀ lórí ilẹ̀ wa o. Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́ bàbá nìkan ò lè mú ní sí. Àló ti tó gẹ́ ẹ ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé ikú ọ̀dọ́ a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlẹ̀. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí ẹ kó ráńgà yín ẹ máa lọ. Ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́ dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò ó ti sún wa. A kì í bá ní tán ká fani nítàn ọ̀ya, ẹ jẹ́ a máa lọ ká lọ gbòmìnira tiwa. Òmìnira.